Ngbẹ́kọ̀ká. Ta ló ní ìwé nù? Wọ́n ní ta ló ní ìwé yìí? Wọ́n ní bàbá Afọbajẹ ló ní. Àmọ́ àwọn ò rí ìwé yẹn. Àmọ́ àwọn ò rí ìwé. Ìyẹn náà ń sọ̀rọ̀ bí ẹni bọ́ yóò gan ni wọ́n pè kọ́ kàwé yẹn. Ọmọ náà ń sọ̀rọ̀ yìí pé kó lè fi dá bàbá lójú pé àwọn ò rí ìwé. Mo ní rí wò ni. Bàbá kábíyèsí náà rí ìwé. Mo nínú program tí mo gbé lọ eléyìí. Kábíyèsí inú program táwọn gbé lọ́wọ́ yìí. Àwọn ẹlòmíì à ń tẹ̀tẹ̀ ń bó kọ wọn bọnú rẹ̀. Wọ́n ní àwọn ẹlòmíì àwọn ṣe ń kí orúkọ wọn bọnú ẹ̀ ni. Ti bàbá. Ṣùgbọ́n ti bàbá wa Afọbajẹ. A ti tẹ ṣe afẹ́ kí wọ́n ti fún wa níjòkó yìí. Wọ́n ní wọ́n ti tẹ ohun tí wọ́n ṣe fún wa, ohun tí wọ́n bọ̀ wá sọ, àwọn ti tẹ̀, àwọn ti buwọ́lù. Mo á ní kọ́ mo tún wò yẹn náà. Wọ́n ní kọ́ mo tún wò yẹn náà. Lóòótọ́ ni. Ọmọ ní lóòótọ́ ni ìwé tẹ fi ń àwọn yìí, ṣùgbọ́n àwọn ò rí ìwé. Àwọn ò rí ìwé. Mo ní ìgbàdẹ́ ìdí wáyé. Àwọn bàtẹ ti wáyé. Ẹ ti rí ìwé náà nù. Ẹ ti rí ìwé náà nù. Mo ní ẹ máa mú kọ́pì lọ. Wọ́n ní kọ́ máa mú ẹ̀dá òun lọ. Mo gbé bàbá lọ, mo ń fẹ́ bàbá láago méjì sí méjì àbọ̀. Ọba ní kọ́ máa gbé bàbá lọ pé láago méjì àbọ̀ àwọn ń fẹ́ bàbá ń dòkò. Bàbá òpó ọmọdé ni mí. Wọ́n ní bàbá ò pé ọmọdé làwọn. Èmi bàbá náà ló wà lórí. Wọ́n ní bàbá náà ní bẹ lórí ìjókòó yìí. Irú àwọn bàbá báyìí. Wọ́n ní irú àwọn bàbá báyìí ṣọ̀wọ́n láwùjọ. Bó bá ṣe pé bàbá mi ni. Tó bá yẹ pé bàbá mi ni. Yóò ní àwọn ọ̀fẹ́ mi rí ní. Àròkọ yín mo ti rí, ọ̀fẹ́ mi rí mi. Torí náà bàbá. Wọ́n ní torí náà. Àdúrà yín. Wọ́n ní àdúrà yín. Tí n bá ṣe. Wọ́n ní bàbá ṣe. Ọlọ́run ó gbà. Ọlọ́run ó gbà. Tí n bá ṣe. Báwo ò bá tún ṣe. Ọlọ́run ó gbà. Ọlọ́run ó tún gbà. Ẹ̀mí kúkú là ń tọrọ fún yín. Wọ́n ní ẹ̀mí kúkú làwọn tọrọ fún yín o. Àtàrà líle. Àtàrà líle. Níkù lẹ́mí lórí ìyà. Níkù lẹ́mí lórí ìyà. Ọlọ́run ò ní tú ọ̀rọ̀ yín lódì fún yín. Ọlọ́run ò ní tọrọ yín lódì. Ọ̀rọ̀ mi kò ní pọ̀ jù lórí. Ọlọ́run àwọn kò ní pọ̀ jù. Rí pé àwọn ará Tógó máa sọ pé ní kò tó lè kó àtọ́ hàn. Lánà ṣe àmì. Àmì. Àmì ní kẹ́ ẹ dábàá náà ṣe. Ọ̀nà àmì ní kẹ́ máa ṣe. Àmì ní kẹ́ máa ṣe. Àmì. Àmì. Ọlọ́run gbàdúrà. Àmì. Ọlọ́run gbàdúrà. Àmì. Àwọn ọmọ yín ti yàn. Wọ́n tún yàn jù báyìí. Àmì. Lójú ẹ̀mí yín lágbára. Àmì. Ẹ ṣe pípọ̀ bàbá. Wọ́n ní ẹ ṣé o. Ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n lórí àwọn olóyè pátápátá. Wọ́n ní àwọn bọ́ sọ́dọ̀ àwọn olóyè àwọn kí wọ́n. Pátápátá. Olókùnkùn ẹ̀yìn olóyè pátá. Ní máa darí rẹ̀ lọ́kọ̀ọ̀kan. Wọ́n nítorí àsìkò àwọn ilé máa darí ẹ̀yọ́ kọ̀ọ̀kan ṣùgbọ́n àwọn kì í. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé bọ́rọ̀ mi sú yín. Wọ́n ní ẹ̀ lọ́rọ̀ àwọn sú yín. Gbogbo bàtà bá ti pè náà. Táwọn bá pè yín ẹ̀ ń dáhùn náà ni. Bàbá ti pè náà. Báwọn bá pè yín ẹ̀ ń dáhùn náà ni. Torí náà. Ẹ̀mí gbogbo àlàáfíà fún yín o. Àwọn dúpẹ́ fún yín, àwọn ṣàdúrà fún yín. Wọ́n lẹ́nu yóò gùn. Kò ní kù lórí ìyá o. Wọ́n ní àwọn àjọ náà ṣe pé pẹ̀lú ògbó Ọlọ́run. Wọ́n láwọn fi àsìkò yìí. Àwọn ìyá wa, àwọn iyọ̀ ayé, àwọn abiyamọ àgbàjọ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Wọ́n ní àwọn tí ń gbọ́ àwọn tẹ́sán àwọn òwòlẹ̀ kábíyèsí kì í. Wọ́n ní àwọn dúpẹ́ gidi lọ́wọ́ yín o. Wọ́n nígbà táwọn ti ń bẹ lórí àpèrè táwọn wà yìí àpèrè ọba. Gbogbo gbàdá bá dá fẹ́ lọ. Táwọn bá ti pè é pé ayé ìyá wa abẹ́rí wọ́n dìde ni. Wọ́n ní wọ́n dìde ni. Ọ̀rọ̀ kan ti ẹ̀sẹ̀ nígbà kan lẹ́mbàsì. Wọ́n ní ọ̀rọ̀ kan ti ẹ̀ṣẹ̀lẹ̀ ní ẹ́mbásì Nàìjíríà lọ́hùn. Nàìjíríà lọ́hùn. Ọ̀rọ̀ yẹn fẹ́ di fatayọ. Wọ́n ní ọ̀rọ̀ náà fẹ́ di kọ́ mi kọ́ ọ̀rọ̀ fatayọ. Wọ́n tọrọ fún àwọn àlùfáà, wọ́n tọrọ fún àwọn pásítọ̀, bákan náà wọ́n tọrọ fún gbogbo ẹni tó wá, àtọ́ ìkọ̀ọ̀kan wọ́n gbà ó. Ẹ ṣeun ẹni tó lo mọ́tò wá, àníjà mu. Ní ọjọ́ tòní fi ṣe àbámọ̀ òǹkà burú. Gbogbo wa bá ti jáde lé pẹ̀lú bísímìláì, á padà wọlé pẹ̀lú alihamudulilayi. Àtọ́ àwọn gbà ó. Àwọn ní ká dúpẹ́ fún wa o. Gbogbo ilé amọ́lọ́kọ́ ní ká dúpẹ́ fún ẹni. Àtọ́ àwọn gbà ó ẹ ṣeun.